epo ní gbọ̀ngàn ó sì dúró. Ibi tí ó ti dúró ni ó rí mọ́tò dúdú ẹ̀ẹ̀kan tí òun rí Rasaki àti labalábá nínú rẹ̀. Mọ́tò náà ti àárín ìlú gbọ̀ngàn bọ̀. Mọ́tò náà dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá mìíràn níwájú. Ó dúró. Rasaki jáde nínú rẹ̀. Ó ṣì di mọ́tò. Ó sì gbé kinní kan fún àwọn ọlọ́pàá. Ó sì tún padà sínú ọkọ̀. Ǹjẹ́ kìí ṣe iṣu ló gbé fún àwọn ọlọ́pàá? Àbí ojú òun ló ti rí bẹ́ẹ̀? Ṣínà ní kí elépo rọ epo náírà 2 sínú mọ́tò fún òun. Ọmọ tí ń ta epo sì bá a rọ́ nítòótọ́. Mọ́tò tí Ṣínà ń wò yìí kọjá àwọn ọlọ́pàá. Ó yà sí ọ̀nà Ìwó. Ṣínà sì ń wò ó lọ. Mọ́tò dúdú tí àlùfáà labalábá wà nínú rẹ̀ tí dẹ́rẹ́bà Rasaki ń wà á. Ṣínà jẹ́ kí ó bọ́ síwájú dáadáa. Ó bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ àpò ṣòkòtò rẹ̀ bí ẹni tí yóò mú owó jáde. Ó kó sínú mọ́tò. Ó sì ṣíná ọkọ̀. Ẹ́skísà ẹ máa tí fún mi lówó. Ṣínà ṣí mọ́tò kò dúró ń lọ. Ó ń wo inú dígí ìwẹ̀yìn inú ọkọ̀. Ó ń wo ọmọ elépo bó ti ń sáré tẹ̀lé òun. Ó dé ìyànà Ìwó yà síbẹ̀. Kò sì rí ọmọ elépo mọ́ kí àwọn ọlọ́pàá ṣáà má tí ì rí i kí wọ́n ní àwọn ó lé òun bá. Bí ó ti yà sí ọ̀nà Ìwó ní ó rí ẹnìkan tí ó jáde lábẹ́ búkà kan tí ó bẹ̀rẹ̀ sí í juwọ́ sí mọ́tò òun. Onítọ̀hún wá ẹni tí yóò gbé òun lọ sọ́nà Ìwó. Òun jẹ́ gbé ẹnikẹ́ni ní irú ipò tí òun wà yìí, tí òun jí mọ́tò, tí òun sá lọ, tí òun tún rọ epo láì sanwó. Ó tún onítọ̀hún wò. Ó rí i pé ṣọ́bìrì ni. Kí ni òun rí wọ̀nyí? Àyè béèrè kò sí. Ó dúró gbé e. Ó ya ṣọ́bìrì náà lẹ́nu láti rí Ṣínà Játí ọ́ níhìn, ṣùgbọ́n kò dúró máa ṣàròyé. Ó kó sínú mọ́tò ni. Bí ó ti ń wọlé ni ó ní iná Játí ọ́, iná labalábá ló wọ aṣọ àlùfáà tó kọjá nínú mọ́tò dúdú tó lọ yẹn. Rasaki mẹkáníìkì ló ń wá iná aré gidigidi lẹ́sẹ̀ rẹ̀. Ó ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ pátápátá fún Ṣínà Játí ọ́ bí wọ́n ti ń falẹ̀ ya ẹ̀ lọ sọ́nà Ìwó. Wọ́n dé Ìwó. Wọ́n béèrè ọ̀nà tí àlùfáà gbà. Wọ́n sì tẹ̀lé sọ́nà Ọ̀yọ́. Wọ́n fi lé mọ́tò dúdú tí ń lọ sọ́nà Ọ̀yọ́. Wọ́n ti sẹ́ná kanlẹ̀. Mọ́tò sì ń fò lọ bí ẹni pé kò fẹsẹ̀ kanlẹ̀. Bí wọ́n ti kọjá odò ọba Kẹsẹ́ ni wọ́n bá mọ́tò náà lójú ọ̀nà. Kò sí ẹnikẹ́ni nínú rẹ̀. Inú mímọ́ ló bá dúró bí àṣà aláṣà. Kí ló dé? Ibo ni wọ́n wà? Wọ́n ṣáà máa ṣó. A kì í dúró. Ìtòsí ni wọ́n wà, ọ̀nà wọn ò jìn.